aláṣẹ mo ní wọ́n kì í bí ológun ẹrú. àlàbá mo ní wọ́n kì í bí ọlọ́gbọ̀n ọ̀fà. ọmọ aláṣẹ mo ní wọ́n kì bàbá mi onínúure. òní gan ni ọjọ́ mi Láre James Falana. bàbá àbèjì mò ń bá dúpẹ́. ọmọ ìṣẹ̀ ìkókó oríire àṣeyí sàmọ́dún. bàbá àfẹ̀yí ṣètàn adélàńkẹ́ náà ni mò ń bá dúpẹ́. àṣeyí sàmọ́dún bàbá àfẹ̀yìntọ́lá adétutù. bá a fadé kẹ́ mọ bọ́lájú lọ́lá olódùmarè ikú rẹ̀ ò ní yá kankan. òkú ọdún ọ̀jọ̀ máa ṣe jẹ́jẹ́ oníwà tútù ṣèbí New York ló wà. mábìlò lórúkọ Jésù ò wá ní kánjúkú. ṣèbí ìyá àbèjì ló pè mí mò ń kẹ́lẹ́. ọlọ́mọ aláṣẹ wá bá nkẹ́nìkan mi onínúure. bàbá mi kí bàbá rẹ̀ bàbá tí ìgbani lọ́jọ́ ògún bá lé ní. olówó orí adé nìkẹ́ nílá rẹ̀ ò ní kéré. bàbá àwọn òkú ọdún onímọ̀ ìjìnlẹ̀ lórí ètò ìlera. máa méjì lọ́wọ́ ní gbogbo ọjọ́ kẹtàlá oṣù keje ṣe fún lọ́jọ́ bí rẹ̀. ọwọ́ anilọ́lá ọlọ́run kọ́dún ó yabo fún ẹ. ó ní àpáàdì ní ṣáájú onífọ̀nà lórúkọ Jésù ò ní kánjúkú. iwájú lọ̀bẹ́ mi ti ré sí lọ́lá ọlọ́run iwájú náà ló mọ̀ ń lọ. ìgbà ọdún ṣe bọ́dún kan ní lójú ẹ. ó wá ní ẹja rojọ́ olórin ká yóò gbọ́ mọ̀mọ́ wọn ro ti kàyàn láìda. ó gan ló rán mi sí ẹ̀yìn ìyá àbèjì. ó wá ní kí n kí ẹ ó ní kí n kí ẹ kì í délédélé. ó yẹ járe ṣe járe lé bàbá rẹ járe bí wọ́n fẹ́ bí ẹ lọ́mọ. ọkọ̀ adé ní kẹ́hìnsẹ̀ Èkìtì òjìnà níbi ká wá wọ mọ́tò níbẹ̀. bàbá wa Fálànà ó kú ọdún ọmọ akíjẹ. ó kí ẹ kú ọdún ọmọ wá ṣe bí wọn náà lọ́mọ ẹ. ẹ báyìí lọ́mọ agbógbó mọ́já. ó kú ọdún ọmọ olóògbé ìṣẹ́. ẹbí wọn lọ́mọ olófì àríwùjọ tó ṣẹgbẹ́ ìwúdú. àwa ó kú ọdún ọmọ ajídẹ fún. àwa James ẹ báyìí lọ́mọ ọlọ́jà méjì tí wọ́n ná lórí. ọmọ Fálànà ó kú ọdún ọmọ alágogo àjílù gbèrèdè. ẹ báyìí lọ́mọ òkìdá ọmọ aṣẹ́ran mọ́ta. ẹ kú ọdún ṣe báyìí lọ́mọ agúnmọ́ gàrà. ìyẹn ní sẹ́ẹ̀kì tí ilé bàbá yín ṣe ń bá dàbà ló gbà lórí igi lọ́jà odò lọ́jọ́ sí. ní sẹ́ẹ̀kì tí ilé bàbá yín bẹ́ẹ̀ ni wọ́n gbé gba ọdẹjọ́. ilé bàbá yín ẹni tó mọ̀ ọ́n tá ń bẹ̀ wò tó wú ifán. ilé bàbá yín ẹni ò mọ̀ tá ń bẹ̀ ó tèjì àwọn ní òdó tó kù lásán. ẹ bá rántí ilé bàbá yín ṣe bó ni wọ́n fi kógi lọ́jà odò lọ́jọ́ sí. mo ní tádàbà lúkòsí sí fò lọ. ẹ báyìí lọ mọ òmìdó rẹ̀ kan onílẹ̀. àlómìdó tó bá dilẹ̀ ní bàbá ẹ̀yìn ó ní tí wọ́n fi ń ṣe. ẹ kú ọdún ọmọ ọlọ́jà méjì tí wọ́n ná lóòjọ́. tí wọ́n bá ná ti lákọ̀ọ́sẹ́ wọn a tún ná tí wọn ò yù ráyè. ẹ báyìí lọ mọ olódòdó rẹ̀rì ẹ̀yìn ọgbà. ọmọ Fálànà ṣe bí wọn lọ mọ alágogo àjílù gbìnrín. iṣẹ́ Èkìtì kì í ṣe irú bàbá ẹ̀yìn. òkè mẹ́rin tó wà ń bẹ̀ ó ní ohun tí wọ́n fi ń ṣe. bẹ́ẹ̀ àjòjì ò sí lè mọ̀. bí a bá yan ohun tí wọ́n fi ń ṣe ò lè yájòjì láéláé. ó kú ọdún awú kákáká rìn kákáká. ọmọkùnrin tì bí ẹni tó fìdí ìbọn tì. ó kú ọdún ẹni obìnrin kò lọ́nà tó gbárí mú. ṣe ń bọ́ wọ Adéníkẹ́ lọ́jà sí. Adéníkẹ́ tó fẹ́ Láre James lọ́kùnrin. ó dá mi lójú kò sọ nǹkan rò. ọmọ Fálànà kọjọ́ tó tẹnu pé bóyá jẹ́ ń súre fún ẹ. ọmọ aláṣẹ mo ní atẹ́ ẹ ló bí alátẹ̀ka ọmọ Oòduà nífẹ̀ẹ́. lọ́lá Olódùmarè mo ló tẹlẹ̀ yìí pẹ́. mo ní orí rẹ ò ní gbàbọ̀. bẹ́ẹ̀ láyà rẹ ò sì ní gbẹbọ bú. ìwọ ti sọdún èyí lọ́lá Olúwa kó ṣe tẹ̀mí ìtayà tọmọ. ọdọọdún ni láṣọ lógúnlógún ọdọọdún ni pèrègùn so lọ́gbọ̀nlọ́gbọ̀n. mo ní ìgbàlè rẹ ilé ni àwọlé rẹ ilé ni ilé lọmọbìnrin ra ta ilé lọmọbìnrin ra yọ lọ́jà. Láre James tó wá ń gbóhùn mi yá àbèjì. ṣébó ló ní kí n fèyí kí édédé ọmọ aláṣẹ ló kọ tèmi. àlàbá yín tí ò ní méjì bó ní ẹ̀rẹ̀ bára wa ṣe ẹjẹ́ àjọ sàmì ẹ̀.